she called her mom. Then how did she remember her mommy's number there? Then she called her mom. She should have written that number somewhere, or to have the number offhand. She kò ní mọ number mommy ẹ so that anytime life in this world, your parents, your children. That's in Nigeria, that's the upper room. Okay, upper room Miracle Cathedral. Okay. Yes. So, what you call our church member, Mama Jumoke. Okay. So, mo ti rí so many comments láti àárọ̀ tí àwọn èèyàn sọ wípé àwọn kan sọ wípé màmá ń purọ́ wípé bóyá gbogbo kan tó ń sọ irọ́ ni wípé kò rí bẹ́ẹ̀ màmá wà ń purọ́ lórí ọmọ wọn. Kí lẹ̀yin mọ̀ nípa màmá tẹ́ fẹ́ confirm fún wa tó jẹ́ legit? Yes. Wọ́n sọ̀nà máa ń di ẹ̀sà o. Ẹ má gbàgbé o, ohun tí eléyìí tá kọ́kọ́ gbọ́ yẹn láti àwọn pẹ̀lú Adeola tó dìjọ wà ní Mali ni o. So eléyìí tá ń gbọ́ lọ́wọ́ yìí òun ni láti ọ̀dọ̀ ọ̀kan lára àwọn church members àǹtí. So ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n undergo níbẹ̀, bóyá wọ́n parọ́ ni bóyá wọ́n sọ òótọ́ ni. Let's move. Èmi ni president church mama. Mo lè account bóyá bíi almost 200,000 lówó tí màmá ti yá lọ́wọ́ sí mi gan. Hello? Like 200,000. Màmá yá 200,000 lọ́wọ́ tẹ̀yìn. Wọ́n ṣe ilé ẹ̀jọ̀ ló bá ti yá lọ́wọ́ sí mi gan. For what? Àdùn rí pé bóyá àwọn ti di owó, àwọn fẹ́ jáde, àwọn fẹ́ ṣe fẹ́ǹsì kan, àwọn fẹ́ ṣe kíní kan, àwọn fẹ́ ṣe kan, ṣẹ́dá tán. Gbogbo nǹkan báyẹn, ọ̀gá ìsìnkú màmá ti máa fẹ́ ní ìgbéyà bíi just common onion. Wọ́n sì tún máa fẹ́ pé ọmọ tó wà lọ́dọ̀ wọn kọ́ ló bá wọn bá wá ta. Títí táwọn bá ti rówó, àwọn máa dá padà. Ṣẹ́dá tán. Yes. Ó wá dùn mí gan wípé bóyá mo rí comment táwọn kan tó lọ ń sọ wípé irọ́ ni màmá ń pa nǹkan kan ibi tó ń gbé ní church. Wọ́n fún wọn ní 2-bedroom flat ní church. Níbo ni màá? Pé bóyá wọ́n wá ṣe àbò ní sẹ̀rọ̀. Ṣé ẹ gbọ́ mi kà? Yà á ń gbọ́ yín. Wípé bóyá wọ́n wá ṣe àbò ní church. Wọ́n fún wọn ní 2-bedroom flat ní church. Irọ́ ni gbogbo yẹn. Irú yẹn kọ́ bá sọ wípé màmá máa ń pa màálù fún wa ní church every year. Irọ́ ni. Because àwọn fúnra la mọ tàbí máa ń ráyè rà á máa ń ṣe ìkórè. So, ó láwọn question tá a fẹ́ kí ẹ bá confirm àwọn question. Number 1, báwo ni màmá ṣe jẹ́ ní church yín? Ẹ ṣe. Yeah, God bless you, sir. Màmá ni màmá ṣe church matron. She's the church matron. Yeah. How long? So, close to like maybe 6 years now. So wọ́n jẹ́ church matron tó ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé láyìíká church? No. So she... problem ṣẹlẹ̀ like 7 years ago, màmá sick. Wọ́n coma. Okay, so Mama actually have been coming to your church 8 years ago. I spoke with Yaya Shepherd and Mommy Church 8 years ago. But she started having problem when she came, right? And then go on that bit. Okay? Gbogbo ìfàmì gan-an wọ́n máa di ọmọ ní àwọn ní láti sanwó ilé nǹkan dá sáyẹ́ǹsì. Níbi pé ìgbà tí wọ́n ní ṣùgbọ́n láàárọ̀ tí wọ́n olùsọ̀wọ́ ìdíkùú gbà yẹn olùsọ̀wọ́ abẹ́ lókè. Tó bá ti di pé bóyá wà sí láàárọ̀ dẹ̀ ní problem lórí ọ̀rọ̀ owó jáde ọ̀kan òde ní mọ̀ṣ bóyá kó máa bọ̀ ní church. Imagine. Wọ́n ṣe pé wọ́n jíṣẹ́ fún màmá ni màmá fi ń gbé láàbò. Àbúrò wọ́n ṣe pé àbò pé bóyá pé kí ni o olùsọ̀wọ́ tó kú gbà yẹn ìdájì sọ pé òkè máa bọ̀. Ìdájì fi àkọmọdé tí màmá ń gbà yẹn. So ẹ fi màmá jẹ matron tán màmá bẹ̀rẹ̀ sí ní problem pẹ̀lú landlord kò wá rówó lé san. Problem náà ló máa ń múyàn dé church o. Before kí màmá tó jẹ matron. Problem ló máa ń múyàn dé sẹ̀lẹ̀ o. Wọ́n máa ń ẹ̀kọ́ rẹ̀ nípa ọmọ kékeré wọ́n máa ń fẹ́ ṣe program ìgbà nìkan àwọn ló máa fún wa ní talk of speech wọ́n máa jẹ́ everything. She's a good woman to us. Láti màmá jẹ matron. But ṣé wọ́n jẹ matron nígbà tó ń ti kó wá sáyìíká lẹ́sẹ̀ fi wọ́n jẹ matron?
nígbà tí wọ́n rówó ilé sùn ẹ tí wọ́n jẹ matron. That is church tí owó owó wọ́n tó máa fi hàn joyè. bóyá torí pé bóyá owó àjẹmí àti ọ̀gbìn kan bàbá jẹ́ ọ̀kan tí wọ́n láì wípé kò sí nǹkan tí àwọn bá fẹ́ sí inú kọ̀ǹtàǹtì nǹkan àti màmá wà ní street ní òru tí àwọn máa tọ̀ wá pé bóyá ara àwọn ń tàn àti kí nǹkan kí wọ́n àbí ọjọ́ òsì wọ́n ti dákẹ́ jù. Jumoke ní nǹkan bá ìṣẹ̀lẹ̀ tó ń rí péjọ fún ọ̀gán lóhùn gbogbo àwọn àṣìṣe ìtàn máa sáré pé òkè abẹ́ṣiṣẹ́ spiritual work other kind thing fún màmá nígbà yẹn. So kí ni nǹkan tó really ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú màmá gangan kí ni sickness tí màmá ní. ṣé kí ni ìdájọ́ tó lọ studio báyìí mo máa rò. nǹkan tẹ́mi rí bí ọkọ ọmọdé ti orígbó tẹ̀sán náà ṣe wọ́n fi ọmọ àwọn kí n pé bóyá téèyàn bá sọmọ nù téèyàn ò rọmọ. àbí sickness ọmọ wọn ó wà lára wọn number one. no kọ́mọ tó sọnù màmá ti ń sick 7 years ago lọ́ fi wá church at 8 years ago right and màmá ti ń gbé church kó tó di pé. gbogbo ìgbà yẹn sickness wọn bí kan sọ pé ó pọ̀ rẹ̀ àwọn ẹ̀mọ́ látàkì wọ́n wọ kó pàtó jáde yẹn òun náà ṣẹ̀ náà ni àwa àkọmọdé fún wọn. Wọ́n dé láti kómà ẹ̀ náà dé sọ́dọ̀ wa. ok so kì í ṣe church náà ti wọ kómà ilé àbọ̀ hospital àbí ń bọ́ náà ti wọ kómà. No. So àtìgbà tí màmá ti wá jẹ matron church yìí màmá ò pa màálù fún yín rí nígbà kórè. Màálù ọjọ́ ẹ̀ tí màmá pa màálù ní church ní ẹ̀yẹn agbọ́ndé láti kómà ni màmá fẹ́ gbé àwọn fẹ́ dúpẹ́ ní àwọn fẹ́ ṣe ọpẹ́ pé. ṣé ẹ ti rí ayé ṣé ẹ ti ráyé wọ́n dẹ̀ sọ màálù pípa ẹ̀ẹ̀kan péré ẹ dẹ̀ sọ di ọdọọdún just to antagonize this woman ṣé ẹ ti rí ayé kò dáa o wàláì kò dáa kò dáa. àwọn sì wà láì ṣẹ́yàtàn. yes. wọ́n ti pa màálù wọ́n ti ṣe ìkórè wọ́n pa màálù màmá gbọ́ pa màálù even mo sì ní píṣọ̀ màálù màmá lórí fọ́fún mi. ok. sọ́ọ̀ mi yẹn ok. mo sì ní píṣọ̀ màálù kan pa nílé ẹ̀yẹn lórí fóònù mi wọ́n pa màálù kékeré kan pé torí àwọn èèyàn àwọn ọ̀rẹ́ àwọn tó fẹ́ wá ìpín káwọn lè tẹ̀lé káwọn máa lọ gba oúnjẹ church káwọn fẹ́ fún wọn. ok. ṣẹ́yàtàn. yes. ṣe dad màmá à ń ṣèkórí everything lọ tó yẹ kó lọ. bọ́ọ̀lù ìgbà míì gan wà bí ẹ pé màmá máa fẹ́ tó kò sẹ́ni tí fẹ́ tó ìyá ìyá ìṣọ́ máa fẹ́ gbé òkè màmá ó yẹ má wọrí. so ẹ̀ẹ̀kan ni màmá pa màálù ní church yìí láti 7 years or 6 years okay. so ẹ̀ẹ̀kan ni o. àtìgbà tí màmá ti wá ń gbé láyìíká for the past 6 years màmá ò pa màálù ní kórè church. ọ̀ pa màálù o fúnra là ń pa màálù wa. alright so kí ni ṣé ni tí ó pè direct ni. ó gbẹnu tán. ẹni yìí pè direct ni ṣá. ó pè ní o. ẹni ẹkọ pè ní WhatsApp ọmọ owó ajá sáré owó jóná a ní láti pè ní WhatsApp. Ọlọ́run jẹ́ kó wà online. ṣé nígbà tẹ́mi fẹ́ polówó góòlù ṣé mo lu mú ṣé mo lu ẹnu. ọ̀rẹ́ mi gborí wọlé irọ́ àti àti ṣetán Ọlọ́run. I have a lot of people that make me happy online and I'm just watching their show. I just laugh. ìgbà táwọn kan bá ń bínú tó ń bú èmi kàn máa ń rẹ́rìn ni honestly àbí o àwọn sàgbàdéwé tí a nù kátẹ̀ tó dàgbà rárá a ò rárá mọ́ fi maintain àti ẹ̀ ní dàgbà. ẹ̀yin olólùfẹ́ mi the reason why tí mo ṣe ń wá tí mo ṣe ń lọ tí mo ṣe ń rí tí mo ṣe ń mú wá is to encourage the people that want to help Aunty Jumoke George to proceed. So ń sìn báyìí àti rí wípé àǹtí ò parọ́ mo gbàgbé láti fi mọ̀ wípé tabari àwọn èèyàn láti church yẹn at least wọ́n á padúrú rọ̀ yẹn pé àwọn ń gbé ní àyíká church tó dẹ̀ mọ̀ pé àwọn ènìyàn tí ó máa wà involved there will be more than 100 ṣó possible ṣá ṣó possible kẹ́nìkan máa parọ́ mọ́ odidi Celestial Church níbi tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti ń jọ́sìn tí gbogbo àwọn èèyàn tó dẹ̀ ń jọ́sìn bí òkè ṣe angel
so ẹni tó wá sọ pé wọ́n yọ fírèmù tó ní kinní kan ló ṣẹlẹ̀ dẹ̀ ń pakọ̀ tó lóun mọ̀ pé interview náà fẹ́ ṣe níbo wá ni story yẹn ti wá ọlọ́run á dáríjì yín o ọlọ́run máa dáríjì yín. The only thing I want to say is ẹ bá ti rí èèyàn tó fẹ́ progress ẹ má ṣàwálẹ̀ torí ẹ lè mọ̀ gan bóyá áńgẹ́lì yín ni lọ́la àlàáfíà. We need to consider so many factors. We need to get prepared before we embark on this journey. So we were able to get in touch with an individual, one particular woman, and the woman started communicating with us, and we were trying to find out how we can get to Biola and speak to Biola. We spoke with this woman in Mali. Because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń mú fóònù tutorial ti blọ́ọ̀kù símù ọ̀pọ̀lọpọ̀ ń bíbáyìí. Ìyá ẹgbẹ́ Yorùbá ni mo sì jẹ́ ní bíbáyìí gbogbo Yorùbá tó wà ní Mali. Èmi nìyẹn ẹgbẹ́ wọn. Àwọn kọ̀ọ̀kan máa wá ń gba tí mo bá lọ sípàdé tí gbogbo wọn bá wá sípàdé àwọn kọ̀ọ̀kan máa ń gba fóònù mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Èmi náà máa ń free wọn wípé kí wọ́n gbúrò ilé report. Mi rí nọ́mbà mọ́ mi ẹ̀ rárá lórí fóònù mi bíbá mi ti ẹ̀ rí rárá lórí fóònù mi. Kò sí nọ́mbà mọ́ mi ẹ̀ lórí fóònù mi kò bá nọ́mbà mi ẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù yìí bọ̀ tí ó máa ń bọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Kódà mi ìmọ̀ ẹ̀ńtẹ̀rí gan mi tí ì dá mọ̀ mi tí ì mọ̀. Jumoke George tẹ̀ ń wí wọ́n ṣẹ̀ wá sí mi lórí ni wípé woman tó ń ṣe fíìmù yẹn mi tí ì mọ ọmọ wọn bí báyìí báyà kó present ààrẹ as ọmọ Jumoke George. Èmi náà fi fọ́tò yẹn máa sẹ́ǹjẹ̀ sínú gúrùpù Yorùbá wa nílẹ̀ yìí wípé ẹni tó bá rí nínú gbogbo àwọn Yorùbá tájọ wà ní ilẹ̀ yìí máa pín káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn. Nínú tí gbogbo wọn bá wá sípàdé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n máa ń bá mi pé àmọ́ mi afẹ́ lo fóònù yín tí mo máa ń fún wọn. Tó ṣẹlẹ̀ nìyẹn but nọ́mbà Jumoke George yẹn kò tiẹ̀ sí lórí fóònù mi rárá. All right, so this woman we spoke with, we send out the picture of. Ẹ̀yin èèyàn ṣe ti wà ń bẹ̀ yẹn arákùnrin kan ló interview èèyàn kan ní church àti Jumi gbà tí mo sọ̀rọ̀ láàárọ̀ mo gbàgbé mo fẹ́ sọ wípé ṣá lè rí èèyàn láti church àti Jumi níbi tí wọ́n wà àwọn tí wọ́n lè sọ wípé irọ́ ni wọ́n ń pa nìyẹn so ẹ já tẹ̀síwájú. Biola, and we had communication with her, and then she was like, oh, she doesn't know this lady in particular, but she's like a president of the Yoruba community in Mali, and a lot of young girls or Nigerian people, they come to meet her and use her phone, and they use her phone to communicate with people back in Nigeria. Mali is like a very close country with Jade and Nigeria. No, we don't share border. I don't know if we share border with boundaries with Mali, but I know we share border with Niger. So, and she did not have a SIM. A lot of Nigerians who are there, it's just like the kind of work that VDN did by advocating and crying out to say that a lot of girls who have been trafficked outside Nigeria, some of their parents don't even know their whereabouts. They were in excommunication. Some parents will have started running from one spiritual houses to the other in search of their daughters, so their daughters can come back. And so people just continue to be hopeful. The same thing applied to Jumoke George. She was not in communication with her daughter for the past 4 years. And we were trying to search and see how we can get Biola because of the video interview that was posted. I mean, it's our duty to ensure that everybody, every mother who is looking for a daughter or a son can be able to get them, because it's heartbreaking for you to see that your child is missing. Let's go on. So she was telling others she doesn't have Jumoke George as a number or contact saved on her phone, but a lot of ladies in Mali who doesn't have phone to communicate, they use her phone to communicate with her family back home. So send the number Jumoke George fún yín so that tí ẹ bá rí ọmọ ẹ̀ tó ń jẹ́ Biola kẹ́ sọ fún kó pè ìyá rẹ̀ torí ìyá rẹ̀ ń wá ó ní òun ò bá sọ̀rọ̀ láti bí ọdún 4 tó ti lọ sí Mali bí kò bá wọn sọ̀rọ̀ òun ò mọ bí tó wà.
òun ò rí so nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn so màá send nọ́mbà ìyá rẹ̀ ẹ lè bá ìyá rẹ̀ sọ̀rọ̀ ìyẹn tẹ́ bá rí Bíọ́lá náà máa mọ nọ́mbà ìyá rẹ̀ náà á mọ nọ́mbà ẹ̀ bọ́ tí nǹkan tó kàn ṣẹlẹ̀ tèmi fi wà jọ́sẹ̀ ni pé mo gbọ́ pé bóyá Bíọ́lá nídìí owó láti ṣe ìwé ìrìnnà torí tó bá fẹ́ wá sílé wá wo àwọn ọmọ ẹ̀ so that ó nídìí ìwé so tó bá nídìí support kó jẹ́ ká mọ̀ ká lè mọ bá ṣe lè ṣe èmi fúnra mi mo lè send owó sí kó fi ṣe ìwé ìrìnnà ẹ̀ kó lè wà léwá wo àwọn ọmọ ẹ̀ kó jẹ́ wo ìyẹ́ ẹ̀ ṣe mọ̀ á lè free láti. Kò sí problem tí mo bá ti èmi náà ti sẹ́ndì àwọn fọ́tò yẹn káàkiri mo sì ti sọ fáwọn èèyàn tí torí mi tiẹ̀ tí ìmọ̀ kókó ojú ọlá yẹn wọ́n pọ̀ gan àwọn obìnrin pọ̀ ń bíbá ìgbà àtàwọn bọ́ìsì tí gbogbo wọn máa ń wá sí pàdé mo ti sẹ́ǹdì ẹ̀ káàkiri ẹni tó bá ti rí mo ti gbọ́ kò sí wàhálà ẹ sẹ́ǹdì nọ́mbà Jumoke George yẹn sí mi tí mo bá ti rí báyìí tẹ́ bá ti bá mi rí màá pè wọ́n lójú ẹsẹ̀ wípé mo ti rí ọmọ wọn o. Hello, ẹ kálẹ́. Mo ní kí n ṣàlàyé fún yín ẹnìkan àwọn nínú àwọn tí mo sẹ́ǹdì fọ́tò ẹ̀ sí ẹnìkan ní àwọn ọmọ ibi tó wà dán mo sáà sẹ́ǹdì nọ́mbà yín sí onítọ̀hún gbà tí mo ní ẹ̀ ń wà mo sáà sẹ́ǹdì nọ́mbà yín sí onítọ̀hún pé kó bá mi sẹ́ǹdì ẹ̀ sí onítọ̀hún sáà ti sẹ́ǹdì ẹ̀ sí mi ò mọ̀ bó ti bá yín sọ̀rọ̀ bí ti bá yín sọ̀rọ̀ lẹ́nu ní kí n ṣàlàyé fún yín ibi tó wà sí mi gan ó jìnnà gan ibi tó wà sí mi kò sí náwó rárá kó tó dọ́dọ̀ mi gbé ó máa ná 30,000 torí pé táwọn làwa wà Bamako ni èmi wà ibi tóun sì wà yẹn ó tún sọ ní ìjẹ́ fíléèjì ni Bamako ní kí n ṣàlàyé fún yín pé bọ́sọ̀ ti pè yín àbí kò tí pè yín títorí ẹni tó sọ yín pọ̀ mọ́ ibi tó wà yẹn wípé iná bẹ̀ wà lọ́wọ́ ṣé ń tẹ̀lé mo mọ̀ mọ́ máa interrupt mi o a máa find out. bẹ́ẹ̀ ni màá ṣe o máa God bless you ẹ pẹ́ fún wa bóyá rọ́lá ń fi pa bó tọ́ orúkọ Jésù ẹ̀ nítàjò gbé ṣáájú o ìrìn àjò tẹ wàá sàn yẹn kéré òkò délé ó ti gbé o ó ti pè á jẹ sọ̀rọ̀ ó lóun ò ní passport tó ń lè fi travel òun ò ní Nigerian passport mo jẹ sọ fún pé ó kì í pé kó jẹ́ ká mọ iye tó máa cost ká lè bá fi owó rẹ̀ ránṣẹ́ kó lọ ṣe passport Nigeria so that tó bá fẹ́ travel wáyé á lè mọ̀ then ó lóun ò ní sim pé nítorí ìgbà tóun ò ní passport kò sí bóun ṣe lè ní sim tóun lè pè anybody sí pé òun yá fóònù àwọn èèyàn fi pè léni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé so dísìn kò ní owó tó lè fi lọ ṣe passport Nigeria ẹjọ ẹ bá wa find out èló ni wọ́n ṣe passport Nigeria kí ni bá sẹ́ni owó yẹn. So let us listen to something. I don't know why it is difficult for people in Mali, both immigrants and citizens of ECOWAS in Mali. Why it's difficult for them to have a SIM or access to SIM card? Because in Nigerians who are migrating, they move around the border communities without anybody stopping them. So I don't know why it's become an issue, but of course she's saying the truth because we spoke with her and she analyzed so many things that happened. And let's listen to some of this information. So, àbúrò ẹ̀ ń kọ́ ṣé o máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Okay, máa get contact àbúrò ẹ̀ máa send ẹ̀ sí ẹ̀ ṣó yẹ ẹ̀sìn. Máa send ẹ̀ sí ẹ̀ kó pe àbúrò ẹ̀ kó lè sọ fún mọ́mí kó kí mọ́mí fọkàn wọn balẹ̀ tí ò ń gbọ́. Ìkọ́ tó fẹ́ sọ fún mọ́mí ẹ̀ tó bá tiẹ̀ fẹ́ kọ́ lè fọkàn balẹ̀ tí ẹ̀ kàn bá wọn sọ̀rọ̀ kí ló fẹ́ sọ fún wọn. Okay, so ìgbà wo ló máa lè wálé tá a bá send owó sí ẹ ìgbà ló máa pè mí padà kó lè jẹ́ kí n mọ̀. Ó yá. Àwọn nǹkan tó máa cost. Nǹkan tó ṣẹlẹ̀ ní ṣẹ́gi tí mo wà ó jìnnà sí ọ̀dọ̀ àwọn Nigerian community. Nigeria community yẹn. Láti ibi tí mo wà sí sọ́dọ̀ wọn ṣẹ́gẹ̀. Ṣé nǹkan kan mo sọ níbi 30 sẹ́fà lọ́wọ́? Okay. Mo máa ṣẹ́tàn àwọn ọlọ́pàá lọ́nà because mi kì í ṣe ọmọ orí mi ò ní bá sọ mi ò ní ẹni. How much is 30 sefa? How much is 30 sefa? Alone in 30 sefa.
She said she's going to need about 30 CFA to be able to travel so that she can give some tip to policemen. She doesn't have a passport. She doesn't have a ECOWAS passport or what's it called, Nigerian passport. So she's like an undocumented immigrant in Mali. But I think that if Mali is part of the West African, she's supposed to have free movement. She's supposed to have free movement because our Togo, our Benin Republic, one in Nigeria, even Leko, a lot of them want to passport to read. You know, they walk in freely, they even walk. Go to Victoria Island, go to so many places. In between in Ghana, Omo Togo, Omo Benin Republic. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ níbẹ̀ yẹn, Nigeria nìyẹn. Everybody takes Nigeria for granted. Nigeria nìyẹn. We are accommodating. Àwọn ọmọ wa dẹ̀ ń jẹ̀yà ní gbogbo ibi tí àwọn èèyàn wọn kò sí ẹnì kankan níbí báyìí tó máa wá síbí báyìí from outside anywhere in the world. Wọ́n máa enjoy ara wọn ni. A máa bú àwọn gọ́ọ̀mẹ̀ntì wá ń sìn wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé ó burú jù ní wípé kéèyàn accommodate àwọn èèyàn nígbà tí èèyàn lè move freely ní white man's country. Black man ò tún lè move freely ní black man's country. Ẹ̀dẹ̀ ń bú Trump. À ń bú àwọn èèyàn tó victimize àwọn ọmọ wa ní white man's country. Nígbà tó jẹ́ pé nílẹ̀ tiwa gangan tó yẹ ká ti fìfẹ́ hanra wa. Nàìjíríà nìyẹn. Nàìjíríà àmọ́ importance ara wa. Àwa gan àfúrá wa ní class. Kò dẹ̀ ní ìtumọ̀ pàápàá. Ìgbà tó jẹ́ pé wọ́n bá kú gba gbowó ọ̀hún náà wọlé náà tán ta kúkú ní everybody kúkú ń gba visa náà. Everybody kúkú ń ṣègbà. Everybody kúkú ń ṣàwo náà. Nigerians ò kúkú ní enjoy ẹ̀. Thank God fáwọn èèyàn kọ̀ọ̀kan tó mọ value wa. Ó yá, Nàìjíríà nìyẹn. Ọlọ́run yóò ṣàánú tiwa. There's no policeman stopping them. So if Mali is very tight in terms of security and they are doing all of those things, it means that Nigerians are learning. So this lady, Biola, is not, because when we posted the updates in the morning, a lot of people were just saying things about her. They were like, Policemen in Nigeria, they even prefer to show love to the strangers more than Nigerians. And inside them, wọ́n mọ̀ wípé àwọn táwọn arrest, àwọn táwọn fìyà jẹ, àwọn táwọn ṣe nǹkan yìí, wọ́n mọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ yìí gan lọ́pọ̀lọpọ̀ ìgbà gan ìyà ìmọ̀dí lẹ́lòmíì ń jẹ tó dẹ̀ lè pariwo síta bó o bá dẹ̀ tó ló tún gbé ẹsẹ̀ náà agbára tó tún jẹ agbára lọ á tún tẹ̀ ẹ́ rì. Ọlọ́run máa fìfẹ́ sí inú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tọ́jú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa. She's athlete and she's this. You don't know her condition. You've not heard about her story. You don't know what she's passing through. A lot of people are outside the country and they are passing through hell. So many of them. The reason why we said it, because I remembered I said it. It is because her mom said when she got there earlier, she called her mom. Then how did she remember her mommy's number there? Then she called her mom. She should have written that number somewhere or, to have the number offhand. She kò ní mọ number mommy ẹ̀ so that anytime she just wants to get across to her mom, she will remember the number because her mom is not changing her number. Number Auntie Jumi, Timothy for donkey years is the one I contact her with anytime I want to talk to her. That is why we were complaining. If when she got there earlier, she hasn't called her mom for once, it would have been better. But she called her mom when she got there earlier. So why did she just switch off, just cut off all the kind of communications between her and her family? That is why we're complaining. Ó ní nọ́mbà màmá ẹ̀ lọ́wọ́ náà. Ṣebí fóònù tó mú kúrò nílé ó bàjẹ́. Ó ní nọ́mbà màmá ẹ̀ lọ́wọ́. Kò tẹ̀ kí ṣerú nọ́mbà ẹni ò ní. Tí SIM bá ṣiṣẹ́ ní anywhere, ó yìí máa show àwọn contacts. Ó yìí máa show contacts. Bí ó dẹ̀ show contacts, at least kò wá mọ nọ́mbà màmá ẹ̀ lórí. Ó yẹ kó mọ̀ lórí. Ó yẹ kó kọ nọ́mbà màmá ẹ̀ síbì kan nígbà tí fóònù ẹ̀ ti ń fumble. Ìdí nìyẹn tá ṣe ń complain táwọn èèyàn ṣe ń bú. Báwo ni ò ṣe ní mọ nọ́mbà màmá ẹ̀? Báwo ni ò ṣe ní mọ nọ́mbà màmá ẹ̀? Even tó bá lọ sí Facebook pàápàá, tó bá lọ sí Facebook, tó bá chat, tó bá lo nọ́mbà èèyàn kan, tó bá lọ sí Facebook, tó bá chat pẹ̀lú èèyàn kan tó inbox ẹnìkan, ayé ti di global world now. People are making contact with many people they don't know, one way or the other. So even if it is online, she can even get her mommy's contacts.
She can chat with any artist. Her mom is not just an ordinary person. Her mom is a celebrity. Ìlú mọ̀ọ́ká ni màmá ẹ̀ náà. Àwọn èèyàn ọmọ màmá ẹ̀ dáadáa. Láti get number irú àǹtí Jumoke George all throughout over the world. Kò ń ṣe skills. Ìdí tí èmi tí mi ò fi gba skills ẹ̀ wọlé nìyẹn. Kò kí ń ṣe skills because when any one of them has a problem and they want to contact us in Nigeria, they know how they know how they get us. Yes, a lot of people ní òmòyàn kọ́kọ́ níbí báyìí náà. Tó ẹlòmíì ti ń sọ tó máa ní àmọ́ yá fóònù lò ní ẹjọ́ ẹgbà mí. So òun yá fóònù lò, ó pe màmá ẹ̀. That means ó ṣì ní àwọn èèyàn kan níbẹ̀ yẹn tó ti lè lo fóònù èèyàn. Fóònù èèyàn kan lẹ fi ń bá sọ̀rọ̀ yìí. To get her number shouldn't be a problem. A lot of celebrities here, our mother's contemporaries, our mother's friends, our mother's junior ones and senior ones. So she could have just contacted any one of them to connect her back to her mom. That is why we're complaining. I'm not even crossing at her now. But àwọn èèyàn tí wọ́n ń pariwo wípé irọ́ ni àǹtí yẹn ń pa. That is why tèmi náà ṣe ń search online. Mo fẹ́ really mọ̀ bóyá àṣírí kan tún ti tú níbì kan bọ̀ ìgbà tí mo get across this one. I can just say that people are making contact with the people that close to the mom. Yes. Tó bá tiẹ̀ fẹ́ kọ́ lè fọkàn balẹ̀ tí ẹ̀kún bá wọn sọ̀rọ̀ kí ló fẹ́ sọ fún wọn. Àwọn tó wà lọ́nà mo máa ṣe ń sùn wọn. Kò sọ̀rọ̀ kan lọ́wọ́ mi. Okay, so jẹ́ kí n mọ nǹkan tó máa cost yẹn as in owó tó need calculate kó send message mi bó lẹ́ voice note pé oye báyìí ló máa need o àti lọ sí embassy wa tó bá lè send address mi tó wà mo lè send mo lè bẹ́ẹ̀ scout mi tí o ti lè ṣe passport máa send ẹ̀ sí ẹ ṣùgbọ́n yeah so next thing jẹ́ kí n mọ iye tó get tó need máa lè send owó sí ẹ. So Biola did not have an international passport, and as a result of that, she cannot even buy a SIM card, ordinary SIM that she can put on her phone. Nobody in Mali can buy SIM card without having international passport and without having a national identity card. So ìgbà wo ni o fẹ́ kí mọ́mì bínú àbí kán ronú lò ṣe bá wọn sọ̀rọ̀ láti bí 4 years. So I was trying to establish that fact that she has not spoken with her mother for the past 4 years. Thank you. Her mother did not lie. Thank you. On the video interview that she did with Dr. Thank Biola. you. God bless you. Jumoke George did not lie that she has not heard from her daughter for the past 4 years. Spoke to her. So Dr. B spoke to Biola. For the past 4 years, thank God Biola is tracked and she's alive and she's healthy, she's okay. Timani ò bá gbé Libya tí ò bá gbé èèyàn máa ń padà wá sílé ni. Ẹ jẹ́ ká padà wá sílé because you cannot be in Nigeria kó wá lé gbogbo débi téèyàn ò ní lè bá àwọn family ẹ̀ sọ̀rọ̀. There are two people that are important in anybody's life. Two people. There are two people that are very, very important in anybody's life in this world. No. Your parents, your children. The relationship can never exist. Okay, Upper Room Miracle Cathedral. Okay. Yes. So, mo jẹ́ kan lára àwọn church member Mama Jumoke. Ẹ máa gbọ́ o. So, mo ti ń rí so many comments láti àárọ̀ tí àwọn èèyàn sọ wípé àwọn kan sọ wípé. Okay. Mama. Let's take this one differently. Ẹ jẹ́ ká gbélé ìlọ́tọ̀.